ayé ẹ máa sọ pé ó gbọ́ ẹ̀jẹ̀ ti gbọ́. Ọmọdé dàgbà ẹ̀jẹ̀ kájáde wá ò ká tú yáyá. Àǹfààní eléyìí ó pọ̀ tí ó ẹ̀jẹ̀ ti gbọ́. Before see a doctor, you must pay money first. Today, things don't change inside or your state. You register with Shikini money, you collect treatment 1 year. Or your state health insurance agency, Oyshia De Irorun. Insurance cover, Oyshia cover. You want the picking, insurance cover. You want do surgery, Oyshia cover. Eyes treatment, insurance cover. Dental phone call, Oyshia cover. Yeah, insurance cover. Register today, Oyshia cover. Yeah, or your state health insurance agency, Oyshia De Irorun. In the bustling streets of Oyo State, where life moves at its own pace, there lies a hidden struggle. Among the elites, vulnerable, students, market vendors, artisans, and hard-working individuals, for many, the thought of falling sick or getting injured is not just a concern, but a potential financial disaster. Without the safety net of health insurance, even a minor ailment can lead to overwhelming medical bills, pushing families into debt and despair. But amidst these challenges, there shines a beacon of hope. Oyo State Health Insurance Scheme, regulated by Oyo State Health Insurance Agency, Oyshia. With Oyshia, individuals and families can access quality health care without the fear of financial ruin. Oyo State Health Insurance Scheme covers a wide range of medical services, ensuring that no one is left behind. By enrolling on the scheme, you're not just protecting yourself from unforeseen medical expenses, you're investing in your health and well-being. It's a promise of security and peace of mind in an uncertain world and economy. So, to every resident of Oyo State, we urge you to consider the importance of health insurance. Let Oyshia be a shield against life's uncertainties. Together, let's build a healthier and happier state where everyone has access to the care they deserve. Think health insurance. Think Oyshia. Good morning, Mokiwa, Carol, àti káàbọ̀ sórí ètò Oyshia De Irorun Ọ̀yọ́ dé. Mo gbàgbọ́ pé a ní ìpín ìsinmi òpin ọ̀sẹ̀ ètò dára. Èmi ní ṣáná, mo jẹ́ mọ̀ pé akẹgbẹ́ mi ní tọ́lá ti rójú ẹ̀rọ máa mọ̀ pé. Ìwọ náà ṣáná. Iná bíi báwo? Ṣáná ṣàràṣàrà. Bọ́lá ò ní lórúkọ tèmi ń jẹ́ orí ètò Oyshia De Irorun Ọ̀yọ́ dé òun lẹ́wà. Fún lórí ìkànnì tàwa BCOS television àti ilé gbogbo iléeṣẹ́ rédíò tó so papọ̀ mọ́ ìkànnì yìí Olúyọ̀lé FM, Ajílétí FM àti Òkègùn FM. Ẹ má gbàgbé ẹ lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára Facebook àti YouTube àti BCOS television. Akẹgbọ́n mi wà níbi Tèmítọ́pẹ́. Yeah, Tèmítọ́pẹ́ Ọlárìndé, it's my name, and I welcome you. Alárànbarà tó wọ̀ ẹ̀ tí máa mọ̀ pé. And I welcome you to yet another interesting 1 hour on Oyshia De Irorun Ọ̀yọ́ dé, a 1 hour insight into the activities of the Oyo State Health Insurance Agency. On this program, every Monday, we lead you on into how and why you need to be on the program. Lead you on to so òyìnbó yẹn fẹ́ ó fẹ́ rí bákan lára mi ò bá fara mú lé ọgbọ́n mi ètò ìrafin máa sọ̀rọ̀ nípa àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ àti akitiyan tí àjọ Oyshia ń kó láti jẹ́ kí gbogbo olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ká lè wà ní àlàáfíà tó pé ẹnìkan tí ẹbí mi wọ́n ní
kó fi jẹ́ pé ọjọ́ ajé Monday báyìí ọ̀rọ̀ bí ìlera bí àìsàn lẹ́mọ̀ ń sọ̀rọ̀ pa. Health is wealth. Nǹkan tí mo fẹ́ fàyọ náà. Health is wealth. Ìlera ó ní ogún ọrọ̀ tí ò bá ti wà lálàáfíà gbogbo nǹkan tó ń ṣe nǹkan ẹyọ kan ni àti jẹ́ kí àlàáfíà padà bọ̀ sípò nǹkan tó máa wá ní ẹ̀yìn nǹkan tá a fi mú ní ọ̀kúnkúndùn tá a fi mú gẹ́gẹ́ bí iṣẹ́ pé gbogbo ọjọ́ ajé báyìí ká máa sọ̀rọ̀ nípa ètò ìlera àti ọ̀nà tá a lè tọ̀ láti ní ìlera tó péye. And of course, because Monday we know is money making day, we want us to at the same time put our health and our health finances and every other thing into consideration every Monday, so that we know how to plan and the need for us to join the Oyo State Health Insurance Agency with just 21,000 naira for a year. With just 21,000. Very pẹ̀lú 21,000 naira péré a lè darapọ̀ mọ́ ètò adójútòfò kájà tí máa mọ̀ pé ètò adójútòfò kò ṣe fún ìwọ nìkan. Ìwọ tó bá darapọ̀ tí ìdílé ẹ̀ ò bá tí ìwọ orí ètò adójútòfò ẹlẹgbẹ́ pé ò tí darapọ̀ mẹ́tò náà nítorí tí nǹkan bá ṣẹlẹ̀ ó lè padà tabáralé kó tabára oko. Ó lè kọ́. Ó máa tabaralé kó tabára oko. Bẹ́ẹ̀ lórí ètò lónìí gẹ́gẹ́ bí ìṣe wa a ó gba àlejò wa náà ti wà pẹ̀lú wa ṣùgbọ́n ká tó fi àlejò wa hàn ẹ jẹ́ ká sáré dókè lọ tá bá padà dé ètò Oyshia De Irorun Oyode ń tẹ̀síwájú ẹ má bá wa kálọ. Hello, Lara. Please, where are you? You're from today or the doctor? Ẹ káàárọ̀. Ṣé mo lè jókòó mọ́? Ẹ ṣé o. Kí tí ẹ wá pe àwọn aránṣẹ́ àti fẹ́ béèrè nípa ìtọ́jú ojú mi tí bí mo bí ń ṣe rìn ní ibi tí wọ́n tún ní ń lọ yìí. Hello, ẹ káàárọ̀ iṣẹ́ ṣé àníyẹn. Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ adójútòfò ìlera tìpínlẹ̀ Ọ̀yọ́. Orúkọ mi ni Dámilọ́lá. Ẹ jọ̀ọ́ kí ni orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá? Ẹ ṣé máa orúkọ mi ni Ọláyíwọlá Lateef láti ìlú Ìbàdàn bíbàdàn ni. Ẹ jọ̀ọ́ kí ni a lè ṣe fún yín ní òní? Mo fẹ́ ṣe ìtọ́jú ojú mi ni. Mo wá sí hospital bí wọ́n tí mo ti ń tọ́jú ara mi. Wọ́n wá ní wọ́n ti refer mi sí hospital mi tí wọ́n ti tọ́jú mi dáadáa. Kò wá yé mi sí lọ́jọ́ kí n pè yí pé bóun ní ṣe rìn bóun ní ṣe ṣe. Tí màá fi rí ìtọ́jú tó péye bẹ́ẹ̀ ṣe ti ń fún wa látẹ̀yìnwá. Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ní pé wọ́n ti fún yín ní ìwé tí wọ́n fi darí yín láti lọ sí ilé ìwòsàn ojú. Ẹ fẹ́ wá mọ bí ẹ ṣe máa rìn. Bẹ́ẹ̀ ni mà. Ilé ìwòsàn torúkọ rẹ̀ wà nínú ìwé tí ó wà lọ́wọ́ yín ni kí ẹ lọ. Tí ẹ bá dẹ̀ ti débẹ̀ kí ẹ fún wọn, wọ́n máa ṣètọ́jú yín. Ẹ ṣé o. Tí ẹ bá ní ohunkóhun tí ó tún rú yín lójú nígbà tí ẹ bá débẹ̀, ẹ pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa. Ó dáa, ẹ ṣé ẹ̀yin náà ní sàárẹ̀ o. Màá lọ bẹ̀, màá lọ. Ṣé gbogbo ìrànlọ́wọ́ tẹ nílò ní ọwọ́ wa nìyẹn? Kò jù bẹ́ẹ̀ lọ. Kí ẹ ní ọjọ́ tó dára. Ẹ ṣé ẹ kú ìtọ́jú wa. Oyshia De Irorun Oyode. Oyshia De Irorun Oyode gbogbo àkàbọ̀ padà lẹ́ẹ̀kan sí sórí ètò Oyshia De Irorun Oyode fún ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ ètò yìí náà la fi máa sọ̀rọ̀ nípa àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ọ̀nà tí ẹ lè tọ̀
láti wà ní àlàáfíà tó pé láì ṣe àkùdé fún àpò yín. Kan tá sọ ni pé pẹ̀lú 21,000 naira péré láǹfààní láti wà ní abẹ́ ààbò pẹ̀lú àjọ Oyshia nígbà tó gbàtẹ́ bá kẹ́fìn pé nǹkan kan ṣẹlẹ̀ láàgọ́ ara ẹni kẹ́ ti mú káàdì yín lọ sí ilé ìwòsàn tẹ́ bá mú lórí ètò kẹ́jẹ̀ gba ìtọ́jú láì ní wàhálà nínú. Àlejò wa ti wà ń kalẹ̀ pẹ̀lú wa láàárọ̀ yìí. Àwọn náà ni Director Marketing Oyo State Health Insurance Agency, Mr. Stephen Dauda. Mr. Dauda, good morning. Good morning. Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ ń wò wá ní gbogbo ibi tẹ́ ti darapọ̀ mọ́ ètò yìí. Ìgbàgbọ́ mi ni pé ìsinmi aláyọ̀ ní òpin ọ̀sẹ̀ tó lọ jẹ́ fún wa. Ọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ni ó sì jẹ́ fún gbogbo wa. Amen. Tèmi tó kọ́ máa bọ̀ ní kí n tó bọ́ sí ọ̀dọ̀ ẹ̀. Ọjọ́ ajé tó ń bọ̀ òun ni ọjọ́ ajé tó gbẹ̀yìn oṣù yìí tó túmọ̀ sí pé ọjọ́ ajé òun náà láti máa ṣe quiz section wa. Bàjẹ́ ṣe máa ṣe lórí ètò ni pé tó bá ti tó àkókò á fi nọ́mbà síta tẹ́lẹ̀ pé tẹ́ bá ti pè wọlé sórí ètò á béèrè ìbéèrè lọ́wọ́ yín pẹ̀lú nọ́mbà tẹ́ bá mú. Tẹ́ bá yẹ ti gba ìbéèrè wa ẹ̀bùn pàtàkì ó ti wá lẹ́fìn. Gbogbo nǹkan tá a bá ti ń ṣe láti ọjọ́ ajé tó bẹ̀rẹ̀ oṣù yìí títí di èní àti ọjọ́ ajé tó gbẹ̀yìn oṣù tó ń jẹ́ ètò ọ̀sẹ̀ tó ń bọ̀ òun á máa béèrè lé lórí. Tẹ́ bá yẹ ti gba béèrè. Mr. Dauda is here to answer our questions. Whatever it is that is bothering your mind or you want to know more about the Oyo State Health Insurance Agency, Oyshia, Mr. Dauda is in the studio with us this morning to answer them. Oyshia, number telephone was 08053893177, 08053893177, or 09030000537, 09030000537. Or 07086825197, 07086825197, and lastly 09071606375, 09071606375. Thank you. Mr. Dauda, good morning. We are going to start from where we stopped last week. Last week we were talking about the co-payments. You know, that is the main thing on the health insurance agency that is happening right now. People really want to know more. Why are we paying? We've not been paying we joined the scheme about 2 years ago. We have not paid a damn, but now when we get to the hospital, we are asked to pay a certain amount of money. Okay. That was where we stopped last week. So I want us to continue from that. Why the co-payments and who are those to co-pay? Okay. Now, who are those to co-pay? Is virtually everybody on the scheme. And going to your first question, why the co-payment? Is a response to the economic realities of this present moment. Two things came about the issue of co-payment. One, the economic realities stems from what's happening in the country, the state of our economy, the prices of things in the market. Of course, everybody is feeling it, not only those in the medical space alone. Now, again, that stems from the fact that, or that gave birth or rise to the fact that the premium we are charging cannot suffice. And again, actuarial studies show that the premium should be between 45,000-50,000. But again, in the law court, you say, my Lord, kindly temper justice with mercy. So if I bring that into play, I have to look at it, considering the purchasing power of the people. If you take it to that amount, it's like you are chasing them away from subscribing to the scheme. So you have to come to the reality that, okay, let's meet at midpoint. But meeting at the midpoint again does not totally eradicate the problem. Now, so when we meet at the midpoint, how can we cushion the effect? So that was what gave birth to the issue of co-payment. Though co-payment is also part of insurance before. Some places they call it co-insurance. And now with the realities on ground, I have to say no.
we have to go that route now. But when we even go to that route, it's not for everything. Because so for Oyshia, we are saying the primary is still free. You are not making any co-payment. But for the secondary services, we have to do co-payment. And the secondary services, we are talking about those on refill drugs, some secondary investigations, and surgical interventions. Those are generally secondary services. That's what we are, where if you are assessing those services, that's when you have to do co-payment. But if you are not doing any co-payment. Ẹ ṣeun Mr. Dauda. Ẹ jẹ́ ká wọ̀ tí mo fẹ́ ká mú láti bì tí n bá fẹ́ lọ ilé ìwòsàn láti lọ gba ìtọ́jú. Ó tiẹ̀ tó di pé ọ̀rọ̀ pé owó àjọsán wáyé. Kí làwọn báwo ni ìrìn àjò mi ṣe yẹ kó ṣe lọ nínú ilé ìwòsàn? Jẹ́ pé tí mo wọlé, màá rí dókítà, màá gba ìtọ́jú. Owó àjọsán wáyé àbí kò ní wáyé. Báwo ni ìrìn àjò mi gẹ́gẹ́ bí ẹran orí tó wà lórí ètò, báwo ni ìrìn àjò yẹn ṣe máa lọ? Ìrìn àjò yóò yàtọ̀ sí bó ṣe ti ń lọ tẹ́lẹ̀. Kò yàtọ̀ rárá. Torí ẹni mi ṣe ìdárayá máa rò pé. Ìgbà tó forúkọ sílẹ̀, wọ́n ti fún káàdì ìdánimọ̀ rẹ̀. O fẹ́ lọ ilé ìwòsàn, wọ́n sì ti kọ orúkọ ẹ gbogbo nǹkan ilé ìwòsàn tó mú, ó ti wà lórí káàdì ìdánimọ̀ rẹ̀, ó gbàbẹ̀ lọ. Ó débẹ̀, ó na káàdì sí wọn. Wọ́n wo orúkọ rẹ̀ ṣó wà lọ́dọ̀ wa, ó wà níbẹ̀. Wọ́n gbé fáìlì rẹ̀ jáde, ìyẹn tá a mọ̀ ṣe case note. Wọ́n ṣe àwọn àyẹ̀wò pẹ́pẹ́pẹ́ tí wọ́n ṣe kó tó wọlé rí dókítà. Wọ́n gbé dọ́dọ̀ dókítà, ó kàn ó wọlé. Gbogbo ìgbà yẹn kí wọ́n ti sọ pé ó sanwó kankan. Ìgbà tí dókítà bá rí ẹ, tí dókítà ní nǹkan báyìí ló ń ṣe ọ́, ló ń ṣe gbogbo ẹ̀ tí wọ́n ṣe gbogbo tó yẹ wọ́n ṣe, tó bá nílò àyẹ̀wò dókítà ó kọ́. Ìgbà tó ti wà lọ́dọ̀ dókítà ni wọ́n lè sọ pé ó sanwó. Orígbà tó bá dọ́dọ̀ dókítà, bóyá dókítà kọ àyẹ̀wò, ó débi tó ti ṣàyẹ̀wò. Ìgbà yẹn wọ́n mọ̀ pé àyẹ̀wò tó fẹ́ ṣe ìṣẹ́ka ti primary ló wà àbí ti secondary. Tó bá jẹ́ ti primary, wọn à ní sọ fún wọn pé ó sanwó kankan. Tó bá jẹ́ ti secondary, wọ́n sọ pé àyẹ̀wò tẹ́ fẹ́ ṣe yìí o, ẹ̀ka bí báyìí, egun báyìí ló kàn ló ṣe o, iye báyìí ni o, iye báyìí lẹ́ẹ̀ sì san. Àkáǹtì àjọ iṣẹ́ àti ẹ̀sán sí ni ẹ̀sán ká rí ẹ̀rí dájú pé ẹ ti san ká lè tẹ̀síwájú pẹ̀lú àyẹ̀wò. Tó bá jẹ́ bí oògùn náà ni bákan náà ni, tó bá jẹ́ sí abẹ náà ni bí wọ́n ṣe ṣàlàyé nìyí. Wà á rí pé kò dojú rárá. A sì tó sọ wípé ẹni tó bá wà wò pé báwo ló ṣe jẹ́, ẹ̀rọ amúfóònù yìí kẹ́ ẹ pé àjọ Oyshia kẹ́ ẹ fi rí ẹ̀rí àrídájú kò jù bẹ́ẹ̀ lọ. Wà á rí pé nǹkan tí yóò mú lára ni. So what we're saying now is that all co-payments must be made into the account of the Oyo State Health Insurance Agency. Definitely. No hospitals are allowed to take. No. Why is that? There must be control, and part of the control is anywhere you are in Oyo State, it's the same amount. For any services, you have to pay part of it. Under health insurance? Under Oyo State Health Insurance. It's the same amount. We don't want, if you leave it to hospital, you will start hearing different figures. It is not that we don't trust the hospitals, but we want uniformity. And each hospital have their own prices, they do things. Yes. So, but on health insurance is the same amount. So to maintain that uniformity and accountability, that's why we say pay to the account of the Oyo State Health Insurance. So because the Oyo State Health Insurance in turn will pay the hospitals they agreed 100% for any services rendered. So it doesn't mean bí ẹ̀rọ iléeṣẹ́ ń sanwó sí àpò àsùnwọ̀n àjọ adójútòfò. Òun náà ni àjọ Oyshia ó dá owó padà lókun. Má gbàgbé wípé ìdá 100% ni ilé ìwòsàn ó gbà. Bẹ́ẹ̀ni. Ìdá díẹ̀ tí ẹ̀rọ ilé san sí àjọ Oyshia. Àjọ Oyshia wà kó pọ̀ mọ́ pẹ̀lú ètò yẹ káwọn san. Yóò wà ìdá 100% ìlàjọ Oyshia wà san padà fún ilé ìwòsàn. So ṣé ìyẹn yàtọ̀ sí
owó mọ̀dámọ̀dá tó ń lọ sí ilé ìwòsàn lóṣooṣù. ìyẹn yàtọ̀ owó mọ̀dámọ̀dá tó ń lọ sí ilé ìwòsàn lóṣooṣù tá a mọ̀ sí capitation òun ló gbé gbogbo ìtọ́jú tó wà lábẹ́ ẹ̀ka ti primary. so àsanlẹ̀ owó yẹn ti wà. ìyẹn owó yẹn ti wà ọ̀tọ̀ nìyẹn. Now, I want us to talk about, we cannot rule out the fact that some hospitals will still want to cheat. They will still not follow the laid down rules. What has Oyshia put in place to stop this, to make the check and balance for the hospitals? Okay, two ways now. Belém just asked about Madam decapitation. Now, I want enrollees to understand something. Once you're on the scheme, because you hear some people, especially civil servants, they will say, oh, for the, somebody called over the weekend. Okay. And we're trying to know the hospital is placed in now. So for like 3 years, he has not been to the hospital. The last time he remembered he was still in June hospital. And you hear them complaining, I've not been to the hospital, and they keep deducting my salary. So once you're on the scheme, whether you go to the hospital or not, capitation is being paid on your head to the hospital. And that's why it is health insurance. It is the obligation of the scheme to pay that capitation. Oh no. Yes, whether you go, even like be on the scheme for 20 years, don't visit the hospital. The hospital will keep getting the capitation. So that one is statutory. Nothing will ever happen to that, except you are no longer on the scheme. Now, co-payment is for only those that go to the hospital to assess care. And it is not anytime you go to the hospital. Depending on the type of care you are assessing. If it is primary, you are not paying. If it is secondary, that's when you do co-payment. So it's straightforward. Now, back to your question. That is one reason why everybody has the need to pay part of the cost of treatment. We make that payment into Oyshia account. You are not paying into any hospital's account. You are paying directly into Oyshia's account. So when you get to any hospital, they give you any account other than Oyshia account. When you see your account name, it is not Oyshia. Call us. Call Oyshia. You are not supposed to make payment into any hospital's account. So it's a uniform thing all over the state. You pay into Oyshia's account. And we always say on every of our programs, where you are not sure, call Oyshia. That is one basic control we have put in place. Where you are not sure, call Oyshia. Where you are not sure, ask question. After all, the Yoruba says, Abere, Kishina. It's straightforward. Mr. Dauda. Mo fẹ́ kí a dánu dúró díẹ̀ ká dókè lọ́hùn. Tá bá padà dé, a ó ṣí ojú òpó sílẹ̀ fún gbogbo àwọn tó fẹ́ pè wọlé láàárọ̀ ìṣòro ètò Oyshia De Irorun Yode. Ẹ má bá wa kálọ. Nípa mi ní Ọlárẹ̀pẹ̀ Sarah láti ìgbà tí ètò ìlera adójútòfò ti bẹ̀rẹ̀ ní ti darapọ̀. Hospital Adéọ̀yọ́ Unity Àgbàdàgbùdù ni wọ́n fi mí sí. So àti ìgbà tí wọ́n dẹ̀ ti fi mí sí náà ni ti ń jẹ àǹfààní tó dẹ̀ jẹ́ àǹfààní tó wuyì tó yááyì tó dẹ̀ jẹ́ ìrànlọ́wọ́ fún gbogbo ènìyàn nípa. Adéọ̀yọ́ Unity kọ́ ni wọ́n ti ṣe iṣẹ́ abẹ àkọ́kọ́ fún mi. Brain Growth State Hospital ni wọ́n ti ṣe fún mi. Ṣùgbọ́n kì í ṣe lábẹ́ ètò ìlera adójútòfò ni wọ́n ti ṣe nígbà tí mo ṣe. Fún mo ṣe iṣẹ́ abẹ àkọ́kọ́ fún mi ṣe ní 2021. Mo ṣe iṣẹ́ abẹ àkọ́kọ́. So nígbà tó di 2024 ní iṣẹ́ abẹ yẹn ló tún jẹ́ ìpadà níbi tí mo ti ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ìjọba ní Adéọ̀yọ́ Maternity Hospital Unity.
ibẹ̀ ni mo ti ní ìjàmbá ìkejì nígbà tí mo ń ṣiṣẹ́. So ìgbà tí mo lọ fún ìtọ́jú ní Adé Ọ̀yọ́ Unity, so wọ́n ní kò sí dókítà tó lè bá mi pé mo ní láti tún iṣẹ́ abẹ yẹn ṣe, tí kò sì sí dókítà tó jẹ mọ́ iṣẹ́ abẹ tí mo fẹ́ ṣe. Ni tí mo lọ ṣọ́ọ̀ṣà fún ìrànlọ́wọ́ sí àwọn, so ibẹ̀ ni dókítà ti fún mi ní referral letter wípé kí n wá sí fáyẹ̀m. Àti ọjọ́ tí mo ti dé fáyẹ̀m sí náà ni wọ́n ti ń tọ́jú mi dáadáa, ìtọ́jú wọn péye títí tó fi di ọjọ́ operation. Lẹ́yìn láti ìgbà tí mo ti ṣe operation yẹn náà ni mo ti ń gba ìtọ́jú tó péye. Àti mo ṣe ní 2021 ni tí mo ṣe wípé mo wà lórí Oyshia wípé Oyshia ló ń lọ́wọ́. Mo ná tó 600,000 ní 2021 ni. So tí mo bá fẹ́ ṣe ń sìn, ó máa tó 3 million. Ohun tí mo lè sọ fún ọ náà ni tó mo dúpẹ́ lọ́wọ́ wọn. Torí tí mo bá ní kí n máa wá owó ìgbà mi lẹ́sẹ̀ mi ò tiẹ̀ láti rí àdúgbò owó tó bẹ̀yẹn láti ṣe iṣẹ́ abẹ yẹn. So mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn fún ìrànlọ́wọ́ tí mo rí gbà láti àjọ iléeṣẹ́ àdójútòkàn àti pàápàá lọ́wọ́ lóúnjọ́ àná gómìnà wa Ṣèyí Mákindé fún ìrànlọ́wọ́ takuntakun tí wọ́n ń ṣe pẹ̀lú àjọ àdójútòkàn ṣe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀gá wa Dr. Ṣọlá Àkàndé tí wọ́n jẹ́ ọ̀gá Oyshia fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Mo dẹ̀ fún gba àwọn aráalé pàápàá òṣìṣẹ́ ìjọba àti gbogbo àwọn aráàlú níyànjú láti darapọ̀ mọ́, nítorí pé ó jẹ́ àǹfààní takuntakun tí àwọn èèyàn ń rí gbà. Torí kìí ṣe pé gbogbo èèyàn ló ní agbára láti lọ gba ìtọ́jú, láti lè kówó sílẹ̀ fún ìtọ́jú nígbà tí wọ́n bá nílò rẹ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti wà lábẹ́ àjọ yìí ó ní oore ọ̀fẹ́ ní ìgbàkúgbà tó bá ti fẹ́ gba ìtọ́jú láti lè gbà. Mo lọ forúkọ sílẹ̀. Welcome back to the studio of Oyshia De Irorun. Yorùbá ló yẹ kí wọ́n sọ kò ń ṣe ìwò. Mo kí wa káàbọ̀ padà sórí ètò Oyshia De Irorun. Fún àwọn tó ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ lè wò wá lórí YouTube àti lórí Facebook at BCOS television. Mo sọ lẹ́ẹ̀kan pé tá a bá ti padà dé, a ṣe àfihàn àwọn nọ́mbà tẹlifọ̀ wá sí, a jẹ́ ṣe ojú òpó sílẹ̀. Nọ́mbà tẹlifọ̀ wá sí 08053893177, 08053893177 or 09030000537, 090300537. Ẹ jẹ́ pé wá sórí 07086825197, 07086825197 or 09071606375, 09071606375. Mr. Dauda, ẹ jẹ́ ká wo ìjẹ́rìísí tí a ṣẹ̀gbọ́tọ̀ yẹn. Ọ̀rọ̀ tí arábìnrin yẹn sọ gbẹ̀yìn ó ní màá ti fẹ́ mú ìbéèrè mi àtàwọn nǹkan tá a sọ pẹ̀lú àǹfààní tó wà lórí ètò àdójútòfò. Wọ́n ní ètò yìí wà fún pé tí wọ́n bá fẹ́ gba ìtọ́jú pé tí ò bá tiẹ̀ lágbára kówó ìtọ́jú lẹ́ẹ̀lẹ́ẹ̀kan náà wà pé àjọ Oyshia ó kájú ẹ láti ṣe ìrànwọ́. Ṣé lóòótọ́ lọ rẹ̀? Bẹ́ẹ̀ ni wà á rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ọgbà nǹkan tí a máa ń gbọ́ ni pé ẹ̀rù ilé ìwòsàn wọn ò fún mi lóògùn pé wọ́n ní àjọ Oyshia tí kó oògùn wá nǹkan kan bó tilẹ̀ jẹ́ pé a ti sọ ní àìmọye ìgbà. Ọkàn tí wọ́n lọ. A ti sọ ní ó ti drop. A ti sọ ní àìmọye ìgbà wípé àjọ Oyshia fún ilé ìwòsàn kankan lóògùn. Owó capitation là ń fún wọn. Fúnra ilé ìwòsàn ni ó lọ rògùn. Ìrírí ẹni sì ni wọ́n fi ń rògùn sí ilé ìwòsàn pé irú àìsàn báyìí la máa ń rí jù lágbègbè wa. Irú ìyẹn ni wọ́n fi ọ̀dà pé irú àìsàn báyìí ló pọ̀. Wọ́n rí wa pé lákòókò báyìí bóyá ibà ló máa ń pọ̀ jù tó
oògùn tí wọ́n rà oògùn ìwọ̀ pọ̀ ń bẹ̀ tó bá dé àdìkò míì bóyá irú nǹkan àìsàn náà ló tún máa ń pọ̀ ìyẹn ni ó ṣe bí wọ́n ṣe ra àtọ́nà bí wọ́n ṣe ra oògùn sọ àjọ ṣe ìfẹ́ nìkankan lórí oògùn. ìkejì ni wípé tó bá ti wà lórí ètò ẹ̀yin gbogbo ọ̀rọ̀ kí mo dé ní ìwòsàn ẹ̀yin nǹkan báyìí la fẹ́ ṣe ẹ̀kọ́ lọ mú iye báyìí wá kò sí ìyẹn bẹ́ẹ̀ wà á bẹ̀rẹ̀ sí ní gbàtọ́jú wà á rí pé ẹ̀rù yẹn ti fúyẹ́ bọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ ọgbà ibi pé wọ́n ti ń lówó kiri ní nǹkan ti máa bàjẹ́ tó bá wà lórí ètò kò sí ìyẹn bẹ́ẹ̀. ìkẹta tí arábìnrin mẹ́nubà a ti sọ́nà láìmọye ìgbà pé tó bá tiẹ̀ sanwó kún owó ìtọ́jú rẹ̀ tó bá tiẹ̀ tí èmi tó bá jọ ṣe àṣọ̀rọ̀ èmi ìtọ́jú ó sì máa lọ. tọ́lá ń pàṣẹ àjọ iṣẹ́ ẹ̀ ló fi dé náà wòsàn ìtọ́jú ìmọ̀ lọ kò ní í dá dúró. bó tilẹ̀ jẹ́ pé àti sọ́nà ìpè ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ ètò tó wọ̀ ní ọba tí ìpè lè máa sán díẹ̀ díẹ̀ sájọ iṣẹ́ ìbá fún iná káńtì wà máa sán sí wàá sì máa tọ́jú ẹ̀ rí pé o ti sanwó ìjọ tó bá pé kó wá á fẹ́ sórí ètò àǹfààní mi tún nìyẹn. nínú fúnrán táwọn nǹkan kan tí mo tó ní tó ṣe pàtàkì tó mo fẹ́ káwọn ará lé mọ́ ní wípé arábìnrin tí wọ́n ṣe iṣẹ́ abẹ fún ó ní ilé ìwòsàn adéọyọ lóhùn lò ibẹ̀ ni wọ́n ti ṣe iṣẹ́ abẹ àkọ́kọ́ ìgbà tó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì yìí wọ́n ní dókítà tó lè ṣe irú iṣẹ́ abẹ tó fẹ́ ṣe kò sí ládéọyọ àjọ iṣẹ́ àti ìfiránṣẹ́ síbòmíì sí ilé ìwòsàn míì tó ti rí iṣẹ́ abẹ ń ṣe. ara àǹfààní ètò adójútòfò nìyí wọn ò ní sọ pé dandan o gbọ́dọ̀ jókòó sójú kan tó bẹ náà a fi ọwọ́ ṣe sí àbí àgbọ̀ lọ ní ìwòsàn míì tó lè ṣe ìtọ́jú tó ń fẹ́ wà á sì rí ìtọ́jú gbà. àwọn àǹfààní ètò adójútòfò lábẹ́ sọ pé ètò adójútòfò àǹfààní ẹ̀ pọ̀ jọjọ ọwọ́ ò ní dá dúró kò sí akọ́ṣẹ́mọṣẹ́ kò ní dá dúró ibi tó tẹ̀ wọ́n gbóyè láti bí ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ sí ìpínlẹ̀ Èkó lọ gbàtọ́jú ṣé láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ lára ní ní ṣe ara àǹfààní ètò adójútòfò ni. One other thing she made mention of is the fact that she was, she wanted to see, the executive secretary, let me start from there, said something one time that early detection of a particular illness is one thing that is sure with health insurance, because once you go for your basic medical checkups and everything, then they detect your illness early. Then there is 100% assurance that you see a specialist on what is happening or what is wrong with you. Yes, and when we talk about preventive care, preventive care is all about early detection. And how can you get that done? It's through running your basic tests. You understand? Something is coming, you don't know, you didn't do it, you don't know. So there's nothing you're going to do about it because you don't know. So how can you know, or how will you know that something is there? It's through running your basic tests that you see that little sign and you'll be informed of this. In fact, in most cases, they'll put you on a treatment regime. That you have to be taking this drug or you have to be doing this, or recommend further tests to ascertain something. And but when we talk about this is that most times, by the time something comes to the fore, it's already late. So the issue of we're treating something, we didn't know it was this. And for some ailments, they have stages. It's always bad that by the time we will know, they will say it's already stage 2 or 3. That means there have not been anything done from the inception. While in some other clients that they are able to control such, you see that before everyone gets to stage 1, they've already detected it. Worst case scenario, stage 1, it has been detected. And they place the person on a treatment regime. And you see the person will live a bit longer compared to somebody that didn't know at all. I was being treated for something else. You understand? So that's when we say prevention is better than cure. That is where that nursing comes from.
dictate on time, it will help you to lead your life. Some, because they don't know, what they eat, what they drink all the time, the way they lead their life, is even causing more havoc to the ailment. You understand? So to get it right, like we tell people, don't wait until you actually take ill. Periodically go to the hospital. Your money is there. It's part of your benefits. Just run some basics and you know where you stand. Number telephone on 08053893177, 08053893177, or 090300530, 090300530. Sorry, 07086825197, 07086825197, or 09071606375, 09071606375. Sadauda, mo fẹ́ ká wá ṣe àsopọ̀ ètò ìṣúná pẹ̀lú ọ̀rọ̀ prevention that is better than cure. Ṣé àṣepọ̀ ó wà láàrin wọn? Ó di dandan. No. Okay, jẹ́ àwò báyìí. Ní bẹ̀rẹ̀ ọdún, gbogbo wa January 1, gbogbo wa lá lọ ilé ìjọsìn, a ṣe gbogbo ẹ̀, a ṣe resolution, àbí? Bẹ́ẹ̀ni. Resolution ni fún ọdún yìí. Gbogbo resolution náà wọn kò dá lórí ètò owó náà. Tá a bá gbé gbogbo ẹ̀ kalẹ̀. Hello. Ẹ káàárọ̀. sir. Kí ló ń kọ́ láti bílẹ̀ tí ń pè wá o? Èmi ni Mr. Abiodun. Mr. Abiodun láti bo? Láti Èjì Òkú rẹ̀. Èjì Òkú, kí ni ìbéèrè yín? Ó fi sórí ètò náà ní last week. Okay. Wọ́n fún wa ní káàdì Oyshia kan nínú sámítì Èjì Òkú fún àwọn registration tí àjọ tí a ti fún wa ní ọ̀fẹ́. Okay. A bẹ̀ lọ síbẹ̀ pẹ̀lú káàdì ẹ̀. Wọ́n wá sọ pé orúkọ ìjáde láti March. Nǹkan tí èmi wá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ ni wípé ṣé ká lọ èmi ìtọ́jẹ́ pátánà àtàrà wa ni ká mọ̀ sí káàdì ẹ̀ òwúlò fún wa bíkọ́sì àbẹ̀ kórúkọ wọ́n wà lẹ́yìn ìkìlọ̀ yé ètò ló ti kí n máa béèrè pẹ́sẹ̀. Káàdì ẹ̀ ti wà lọ́wọ́ wa. Ẹ ṣe gẹ́sà, ẹ jọ ṣe ìrànwọ́ kan fún wa. Ṣé tó bá jẹ́ WhatsApp lẹ́lòmí káàdì ọwọ́ yín yẹn kan snap ẹ̀ nọ́mbà yìí tẹ pé yín wà lórí WhatsApp kẹ́ send ẹ̀ sí. Ẹ kàn snap ẹ̀ kẹ́ send ẹ̀ sí. Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe bẹ́ẹ̀, á kàn sí yín. Yes sir, ẹ ṣe bẹ́ẹ̀ sà. Yes sir. So, bí mo ṣe ń sọ, tó o bá yẹ̀ wò, kò sí tí a bá ní kéèyàn ṣàyẹ̀wò kéèyàn ṣe gbogbo ẹ̀ tó o bá ṣe tó o ti ṣe resolution kalẹ̀ àbí tó o mọ owó tó wà ní òṣùwọ̀n àfọwọ́pamọ́ rẹ̀ tó o ti pe àmọ́ bó ṣe nà kò sẹ́ni tí ó kọ iye kan lẹ́yìn pé iye tí ń fi tọ́jú ara mi nìyí àbí iye tí ń fi tọ́jú ẹbí mi ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé tí kẹ́lẹ́yìn bá dé gbogbo nǹkan yòókù tó o ti lọ́rọ̀ wà á gbéṣẹ́gbẹ́ kan wà á gbogbo nǹkan tó fẹ́ ṣe owó yẹn bó wà lẹ́gàn wà á divert sórí pé mo gbọ́dọ̀ padà sórí ẹsẹ̀ mi padà kí lè ra mi dúró padà torí ẹ̀rẹ́ fi wá ń sọ wípé tá a bá mọ̀ pé ó rí báyìí àti wá kúkú mọ lókùnkúndùn kájọ kó pọ̀ láti lẹ̀. Nǹkan tí ètò adójútòfò sì ń sọ ní ìtàbí sọ pé ilé lè dùn gbẹ kí bí mo ṣe ń ro torí oríṣiríṣi omi là ń pọ́nlẹ̀ o. Mo fẹ́ dirí mo fẹ́ dọ̀gbọ̀n nínú ọdún oko lélẹ̀ ni láti máa ṣiṣẹ́ tọ̀. Ṣùgbọ́n tí ó wà fún ọlọ́kùn àtàgbẹ́rẹ́ láti ṣiṣẹ́ tọ̀ obesity torí ẹ̀ la fi wá ní ìgbà okú mọ̀ pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀ o ò ṣe wá nínú ọ̀rọ̀ náà lẹ̀ ǹjẹ́ olùgbọ́ ti bẹ̀yẹ náà táǹkì méjì bẹ́ẹ̀ ni ṣé ti rí fún àpẹẹrẹ
ọlọ́run jẹ́ nígbàgbọ́ ìṣẹ̀lẹ̀ sí wa òun bá káràkátà ẹ lọ bóyá wà lórí ọ̀kadà ẹ̀rọ ṣubú àbí ọ̀kadà náà wá gbà ó dọ̀rọ̀ ní ìwòsàn. ẹ̀lọ́ kí lórúkọ yín àti ilẹ̀ tí ń pè wá. ẹjọ́ bá wa sọ́pọ̀ nídìí rédíò yín tàbí tẹlifíṣàn yín. ẹ̀lọ́ báwo láti ìbẹ̀rẹ̀ tí ń pè. Kí ni ìbéèrè yín? Fún orí kan fẹ́yìn nìkan 21,000 fún ẹbí yín ẹ̀yin ìyàwó yín àti ọmọ méjì 63,000 63 tó bá sì jẹ́ ẹ̀yin ìyàwó yín àti ọmọ mẹ́rin yìí kì í ṣe January sí December o oṣù tẹ́ bá bẹ̀rẹ̀ ẹ̀ẹ́ka oṣù méjìlá tí ó pè ìyẹn ní ọdún kan lọ́dọ̀ tiwa. ẹ ṣé. So bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀ wà á rí pé téèyàn bá pọn nílẹ̀ dòǹgbẹ tí òǹgbẹ bá wá dé ó di dandan yìí ó wà ọ̀nàkọ́nà tí ó fi wọ omi fún ó di dandan láti máa ń sọ pé a ti mọ̀ kó ṣeé ṣe àti wá pọn ní ẹlẹ́dòǹgbẹ tí bá a ṣe jẹ́ sọ àgbàdo àkẹ́mí kankan ṣàìsàn ṣùgbọ́n náà wàá jẹ́ àdúró di àìsàn gan-an tó bá ti wá pọn nílẹ̀ àrẹwà omi tó pọ́nlẹ̀ owó ni wọ́n máa ṣàyẹ̀wò ara rẹ̀ kó o mọ ipò tí ìlera rẹ̀ wà wàá rí kí tó bá tún wá mọ ipò tí ìlera wà gan-an ìyẹn gan tó ràn ẹ́ lọ́wọ́ nínú ìrìn àjò gbogbo èrò tó ti pálẹ̀ á ràn ẹ́ lọ́wọ́ bí wàá ṣe tọ̀ torí lẹ́ẹ̀kan sí àwọn àgbà ní tá a bá ta àátọ́ ni nǹkan tó o ti tá lẹ́yìn á ràn ẹ́ lọ́wọ́ ní tó bá mọ̀ nípa ìlera ara rẹ̀ lọ́wọ́ ràn ẹ́ lọ́wọ́ bí wàá ṣe mọ bí wàá ṣe tọ̀. Let's now look into, for those that are watching or hearing about this for the first time, we cannot rule that out. Yes. How do they come on board? Okay. Coming on board is as easy as anything. It's like you. Hello. Hello. Ẹ káàárọ̀ kí lórúkọ yín àti ilẹ̀ tí ń pè wá. Láti Ògbómọ̀ṣọ́. Kí lórúkọ yín? Orúkọ mi jẹ́ Àlàdé Gàyìn. Mr. Alade. Bẹ́ẹ̀ni. Kí ni ìbéèrè yín? Mo jẹ́ òṣìṣẹ́ ìjọba. Ẹbí àwọn ṣáà nìyẹn. Báwo Oyshia De Irorun dé lẹ́pọ̀? Bẹ́ẹ̀ni, mo jẹ́ òṣìṣẹ́ ìjọba. Okay. Mo ti gba káàdì káàdì ìsọnù mi ò rí náà. Mo ti jẹ́ ti bá mi bí rìn. Ọ̀dà ẹ ṣé gan sà. Ògbómọ̀ṣọ́ lẹ ti pè. Ọ́fíìsì àjọ Oyshia wà nínú Lautech Teaching Hospital l'Ógbómọ̀ṣọ́. Ẹ nílò láti wá sí Ìbàdàn. Ẹ rọra gbàbẹ̀ lọ láti lọ gba káàdì míì. Ẹ san 500 naira. Ṣùgbọ́n yàtọ̀ ní 500 naira láti ràn yín lọ́wọ́. Òfin àjọ Oyshia ní pé ẹ lọ ṣe affidavit wípé káàdì yín sọnù lóòótọ́. Tẹ́lá ti máa affidavit yẹn dé ọ́fíìsì wa nínú Lautech Teaching Hospital ẹ san 500 naira wọ́n dẹ̀ fi ṣe káàdì míì fún yín. Sure. Àwọn tó bá fẹ́ darapọ̀. Àwọn tó fẹ́ darapọ̀ lọ́wọ́ Oyshia ó dàbí ẹni tó lọ sọ́jà ni tó fẹ́ lọ ra nǹkan sílé kò mú rárá. Ẹ kàn sí èyíkéyìí ọ́fíìsì wa n'Íbàdàn gbé olú iléeṣẹ́ àjọ Oyshia wà ní Ministry of Establishment and Training ní iléeṣẹ́ ìjọba ní Secretariat. Ó sì wà ní ibi tí ẹ ti ń wo iléeṣẹ́ tí ẹ ti ń wò wáyé BCOS room 21 ẹ wá síbẹ̀ náà. Tó bá jẹ́ ìlú Ọ̀yọ́ lẹ́wà ilé ìwòsàn alábọ́dé tó wà láàfin lọ́yọ̀ ìbẹ̀lẹ̀ ọ́fíìsì àjọ Oyshia wà ní Ògbómọ̀ṣọ́ ní mo ṣe sọ lẹ́ẹ̀kan nínú Lautech Teaching Hospital ní Ṣakí inú State Hospital Ṣakí ní Tèdè inú General Hospital Tèdè ní ìlú Gbọ́ra ó wà ní àdójúkọ Gafsol Hospital àtijọ́ ní ọ̀nà Ìdèrè ní ìlú Gbọ́ra. Tẹ́ bá dé gbogbo ọ́fíìsì wa yìí wọ́n fún yín fọ́ọ̀mù tẹ́ fi tẹ́ sanwó tó yẹ ká ẹ san gbogbo ìbéèrè tó wà lórí fọ́ọ̀mù yẹn àti àwọn nǹkan tó yẹ ká ẹ fi síbẹ̀
ẹ fi sí ẹ sanwó wọ́n á ṣètò bí káàdì yín ó ṣe jáde ẹ̀yin náà darapọ̀ mọ́ ètò nìyẹn. A tún wá tẹ̀síwájú lórí pé àwọn tí ò ráyè bóyá láti fi ọjà wọn sílẹ̀ àbí ṣọ́ọ̀bù wọn àbí ibi iṣẹ́ wọn lórí ẹ̀rọ ayélujára wa www.oyshia.oy.gov.ng ẹ lè gbàgbé darapọ̀ gbogbo nǹkan tí ẹ lè ṣe lọ́fíìsì wa lè ṣe lórí ẹ̀ ẹ fi lè fọ́ọ̀mù ẹ sanwó ẹ ṣe gbogbo ẹ̀ wọ́n sì bá yín process ẹ̀ tẹ́yìn náà rí káàdì yín gbà ẹ rí i pé àti darapọ̀ kò nǹkan tó rọrùn ni kò béwu dé kò bá wàhálà kankan dé. Now that, sorry, Barahun, you know, parents are presently preparing for school resumption. Is there a way they can inculcate or bring in health insurance plan into it for their children? Okay, yes, they can. 2 ways. Okay. If they take up a family plan, they can do that. It will definitely involve the children. Then the second way is we've just signed an agreement and entered into an MOU with the National Association of Proprietors of Private Schools in Oyo State to bring their staff and students on board. So 2 ways. If the school your child is attending has not talked about it, you can also prompt the school to do so. So that's why I say 2 ways. For that, if the school is coming on board, the fee for the students is not much, it's 5,000 naira. So, because we know why they are in school, to fully put your mind at rest. Yes. Anything happens to them while in school, it's just for you to be informed, not to start running around looking for money, because you would have done that through the school. So we have that in place. Or you subscribe as a family person, which will cover your child or your ward. Hello? Hello? Hello, ẹ ti wà lórí ètò Oyshia De Irorun rédíò. Ó dà pé àwọn ò fẹ́ lò lápá ọ̀dọ̀ wọn ń bẹ̀ yẹn. Mr. Dauda, ẹ bá wa ṣàlàyé àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe tán bá ti fẹ́ wá darapọ̀. Pé mo gbọ́ ránṣẹ́ mo bọ̀ ní ọ́fíìsì àjọ Oyshia o. Kí ni àwọn nǹkan tí màá kó dání o? Èló máa nílò àtàwọn nǹkan báyìí. Tí bẹ́ẹ̀ ṣe gbọ́ yìí tẹ́ fẹ́ darapọ̀, àwọn nǹkan tẹ́ mú dání ọmú wa kì í ṣe àwọn nǹkan tó mú rárá. Fótò ìdánimọ̀ yín, fótò pélébé, passport size photograph. Ìkọ̀ọ̀kan fún gbogbo ẹni tẹ́ bá fẹ́ forúkọ lẹ̀ fún. Ẹyọ kan fún gbogbo ẹni tẹ́ bá fẹ́ kó jàǹfààní ètò yìí. Fóònù nọ́mbà yín òdìdẹ̀dẹ̀ ẹ̀mọ̀ yẹn. Fóònù nọ́mbà míì ó lè jẹ́ tọmọ yín, tọkọ yín àbí talábàágbé yín. Tí tó jẹ́ pé tí nọ́mbà tí yóò bá lọ tá a lè fi kàn sí yín. Àtẹ bá ní ímeèlì náà ẹ má gbàgbé láti mú dání. Tó tún wá ṣe pàtàkì jù NIN nọ́mbà yín. NIN nọ́mbà yín gbogbo nǹkan tó nílò láti mú dání lórí àti owó àti owó fún tó jẹ mọ́ ìpele tẹ́ fẹ́ gbà darapọ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Bóyá tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀ a ṣe àtúpalẹ̀ àwọn ìpele tí yàn lè gbà wọlé sórí ètò Adójútòfò lọ́lọ́kan tó kàn. Kẹ̀kẹ́ tún má gbàgbé fún ọ̀sẹ̀ tó ń bọ̀ náà òun ni quiz sections wa òun náà ni a máa fi ìbéèrè síta fún gbogbo àwọn tó bá ti ń bá wa bọ̀ lórí ètò láti ìbẹ̀rẹ̀ oṣù yìí. Tẹ́ bá ti gba ìbéèrè wa, ẹ̀bùn pàtàkì ó ti wà lẹ̀ fún yín láti gbà tẹ́ bá ti gba ìbéèrè wa. Ó ṣeé ṣe ká ní kẹ́ wá sórí ètò láti ṣe àfihàn yín fún ẹ̀bùn yín. Fún àwọn tí ó bá jẹ́ sí nílùú Ìbàdàn, a fi ẹ̀bùn yín a fi ránṣẹ́ sí yín níbikíbi tí ẹ bá wà. Tèmítọ́pẹ́, social media handles. You can reach Oyo State Health Insurance Agency on our various social media handles. We are on Facebook, Oyo State Health Insurance Agency. On Instagram, Oyo State HIA. On X, that's the former Twitter, we are Oyshia_OY. On TikTok, we are Oyo State Health Insurance Agency. On our website is www. All our social media platforms, most importantly